A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá ọmọ Alọ́gọ̀madẹ̀. Ẹlẹ́rìí fún àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣòwò ìlú kúmọkùmọ EFCC Agbero Ọmọwéra ti sọ fún ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí Maitama ìlú Àbújá wípé òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ àgbà CBN 10 pẹ̀lú gómìnà wọn àná Godwin Emefiele ni wọ́n jọ bu ọwọ́ lu ìwé àdéhùn àkànṣe iṣẹ́ oní ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù tí wọ́n gbé fún iléeṣẹ́ April 1616 àti Architecon Nigeria Limited. Àjọ EFCC fi ẹ̀sùn kan Emefiele wípé ó lo ipò rẹ̀ láti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ màdàrú pẹ̀lú ìyàwó rẹ̀ Margaret àti àna rẹ̀ lọ́kùnrin nípa bíbu ọwọ́ lu sísan owó tí àpapọ̀ iye rẹ̀ jẹ́ $97.9 million fún àǹfààní iléeṣẹ́ Architecon Nigeria Limited níbi tí àwọn méjèèjì ti jẹ́ adarí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọ EFCC, owó yìí ni wọ́n ní ó wà fún pípèsè àga fún CBN. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹlẹ́rìí keje ni agbẹjọ́rò afẹ̀sùnkàn àgbà amòfin Matthew Bukar ti ṣàlàyé wípé àwọn 10 ni wọ́n jọ mọ̀ nípa ìwé ẹ̀rí tí wọ́n fi gbé owó jáde. Ó fi kún un wípé Emefiele ni ó kó ipa tí ó pọ̀ jù gẹ́gẹ́ bí gómìnà. Ó ní Emefiele lo àǹfààní tí ó ní fún ìdílé rẹ̀. Ìdí nìyí tí ìwádìí yìí ṣe mọ́ láàrin ìdílé àti àwọn tí ó súnmọ́, kì í ṣe òun tìkálára rẹ̀. Síwájú àkókò yìí ni Ọmọwéra sọ fún ilé-ẹjọ́ wípé ìwádìí rẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé Emefiele fi iléeṣẹ́ Architecon àti April 1616 hu ìwà ìbàjẹ́. Ó ní ìyàwó rẹ̀ Margaret Ọmọyílé wà lára àwọn adarí tí ó ti fi orúkọ bàbá rẹ̀ maiden name ṣe ìforúkọsílẹ̀ iléeṣẹ́ yìí. Ọmọwéra tẹ̀síwájú wípé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ CBN Saidatu Yaro náà wà lára àwọn adarí April 1616 Investment Limited. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àkànṣe ni wọ́n gbé fún iléeṣẹ́ yìí bẹ̀rẹ̀ látorí ìpèsè ọkọ̀ Toyota Hilux 55 tí iye rẹ̀ wà láàárín $854.7 million sí $99.9 million. Ó fi kún un wípé ikọ̀ olùṣèwádìí rẹ̀ lára wọn láti rí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe àwárí wípé ọkọ̀ Yaro náà ní ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ṣùgbọ́n tí wọn kò ní àjọṣepọ̀ pẹ̀lú CBN. Yàtọ̀ sí èyí tí ìyàwó rẹ̀ ti jẹ́ adarí, ọdún 2018 ni iléeṣẹ́ yìí bẹ̀rẹ̀ sí jẹ ìgbáládùn láti ọ̀dọ̀ CBN pẹ̀lú gbígba iṣẹ́ ìpèsè ọkọ̀ láti iléeṣẹ́ ọkọ̀ Toyota. Fún ìwọ̀nba ìgbà tí adarí yìí fi wà pẹ̀lú CBN, wọ́n gba iṣẹ́ àkànṣe contract oríṣiríṣi 55. Ó ní èyí jẹ́ ohun ìyàlẹ́nu wípé báwo ni ó ṣeé ṣe fún iléeṣẹ́ kan tí kò ní ipasẹ̀ láti máa rí irúfẹ́ iṣẹ́ àkànṣe bẹ́ẹ̀ gbà. Àwọn gbé ìgbésẹ̀ láti mọ̀ bóyá iléeṣẹ́ Toyota fúnra rẹ̀ ni ó fi òǹtẹ̀ lù ú, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wọn kò sí lára iléeṣẹ́ tí Toyota fi òǹtẹ̀ lù. Lẹ́yìn èyí ni adájọ́ Hamza Muazu sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 25 oṣù kẹrin fún ìtẹ̀síwájú. Ìròyìn jábọ̀ wípé ọjọ́ 10 oṣù kejì ni àjọ EFCC kéde wíwá aya Emefiele pẹ̀lú àwọn 3 mìíràn lórí ẹ̀sùn ìlẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Emefiele láti ṣe àfọwọ́rá òbítíbitì owó tí í ṣe ti ìjọba àpapọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), People's Democratic Party (PDP), Labour Party pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn, gbogbo wọn ni wọ́n pa ohùn pọ̀ lánàá pè fún ìwádìí lórí ẹ̀sùn tí alága ilé-ìgbìmọ̀ Senate Committee on Population Abdul-Ningi láti ìpínlẹ̀ Bauchi ṣe wípé wọ́n ṣe màdàrú pẹ̀lú $3.7 trillion sínú ìṣúná owó fún ọdún 2024. Bí àwọn ẹgbẹ́ òṣèlú ṣe ń pè fún ìwádìí ni àwọn sínétọ̀ láti ẹkùn àríwá ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ Ningi. Wọ́n ní kò ṣe agbẹnusọ fún wọn, ṣùgbọ́n sínétọ̀ yìí dúró lórí ọ̀rọ̀ rẹ̀ lánàá
wípé wọn kò lè ṣe àlàyé lórí n3.7 trillion nínú owó ìṣúná. Èyí ń wáyé bí Sínátọ̀ Jimoh Ibrahim ṣe ń pè fún fífi ọwọ́ ṣìkún òfin mú Níngì pẹ̀lú ẹ̀sùn wípé ó ń gbìyànjú àti tàpá sí òfin àlàáfíà ilé ìgbìmọ̀ àti àwọn ẹ̀sùn mìíràn. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé lánàá ni Níngì ti tẹnumọ́ wípé wọ́n ṣe àlékún ìṣúná owó pẹ̀lú n3.7 trillion láì nídìí. Bákan náà ni ó ṣe àlàyé wípé wọ́n ṣi òun gbọ́. Òun kò sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu ṣe àgbékalẹ̀ ìṣúná owó ní ọ̀nà méjì. Ó ní òun sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣòfin kì í ṣe gẹ́gẹ́ bí agbẹnusọ fún àwọn sínétọ̀ ẹkùn Àríwá. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú BBC lédè Haúsá ní ọjọ́ Àbámẹ́ta ni Níngì ti ṣe ẹ̀sùn wípé ìṣúná tí ilé ìgbìmọ̀ bu ọwọ́ lù fún ọdún 2024 jẹ́ tírílíọ̀nù 25 (25 trillion naira), ṣùgbọ́n èyí tí ààrẹ bu ọwọ́ lù jẹ́ 28.7 trillion naira. Níbẹ̀ ni wọ́n ti di ọ̀rọ̀ rẹ̀ mú. Ẹ jẹ́ n kà á lédè Gẹ̀ẹ́sì. For the first time in Nigeria history, today we are operating two different budgets. One budget was approved by the National Assembly and signed by President Bola Tinubu, and the other was implemented by the presidency. The one approved by us is 25 trillion naira, while the one being operated by the federal government is 28.7 trillion naira. Apparently, we discovered 3 trillion naira was inserted into the budget for projects without location. This is the highest budget padding that happened in Nigeria history under Senator Akpabio's watch. Lẹ́yìn gbólóhùn wọ̀nyí ni sínétọ̀ tó ń ṣaṣojú ìpínlẹ̀ Bauchi tún wá sọ wípé àwọn ń wòye bí Ààrẹ Bọ́lá Tinubu yóò ṣe yanjú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí láì fìkanpé méjì àti láti béèrè bóyá ó tiẹ̀ mọ̀ nípa ìdójútì yìí kí àwọn tó gbé ìgbésẹ̀. Ó ní kí ọmọ orílẹ̀-èdè ṣe sùúrù pẹ̀lú àwọn ìṣòro orílẹ̀-èdè ní èyí jẹ́ tí ó tabálé tabóko láì yọ ẹgbẹ́ òṣèlú, ẹ̀sìn tàbí ẹ̀yà sílẹ̀. Lẹ́yìn èyí ni sínétọ̀ yìí nípasẹ̀ agbẹnusọ rẹ̀ Yẹmí Adáramọ́dù níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta ti sọ wípé kò sí nǹkan tí ó jọ mọ́ màgòmágó pẹ̀lú ìṣúná. Bákan náà, níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lánàá ni Níngì ti sọ wípé òun kò ní ààrẹ ṣe àmúlò ìṣúná ọ̀nà méjì, ṣùgbọ́n 3.7 trillion naira wà nínú ìṣúná fún ọdún 2024 tí wọn kò tíì ṣe àlàyé rẹ̀. Bí gbogbo ẹgbẹ́ òṣèlú ilẹ̀ Nàìjíríà ṣe ń béèrè fún ìwádìí tó lọ́rìn lórí ẹ̀sùn màgòmágó tí Níngì ṣe, wọ́n ní ẹ̀sùn yìí ní agbára ju ohun tí èèyàn lè fojú tẹ́ńbẹ́lú lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà NPF tún ti fi ìkìlọ̀ ránṣẹ́ lórí iṣẹ́ àwọn adigunjalè ojú pópó inú ọkọ̀ tí a mọ̀ sí one chance robbers káàkiri orílẹ̀-èdè. Lórí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ Facebook ni wọ́n ti ṣe ìkìlọ̀ yìí lánàá. Ọ̀kan nínú ìgbésẹ̀ tí àwọn ọ̀daràn wọ̀nyí ń gbé láti ja ará ìlú lólè ni wọ́n pè ní shifting share one chance, pípààrọ̀ ìjókòó. NPF ṣe ìkìlọ̀ wípé kí ará ìlú yẹra láti máa wọ ọkọ̀ tí wọn kò bá kùn ní ọ̀dà ọkọ̀ èrò. Ìròyìn jábọ̀ wípé tipẹ́tipẹ́ ni ìdigunjalè one chance ti jẹ́ ìṣòro ní ọ̀pọ̀lọpọ̀ ìlú ńláńlá bíi ìlú Àbújá, ìlú Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó jẹ́ ìgbìmọ̀ ìdigunjalè láti ọ̀dọ̀ àwọn ọlọ́ṣà tí wọ́n kúndùn ká máa já àpò ìpamọ́wọ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti owó gbà lọ́wọ́ àwọn èrò ọkọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Nínú ìgbìyànjú àti gba ìyọ̀ǹda àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n bọ́ sí ọwọ́ ajínigbé, ọ̀jọ̀gbọ́n lórí ẹ̀sìn Islam Sheikh Ahmad Gumi
ti fi èròǹgbà rẹ̀ hàn láti mú àsọyépọ̀ wáyé láàrin ìjọba àpapọ̀ àti àwọn adàlúrú. Sheikh Gumi rọ ìjọba Ààrẹ Bọ́lá Tinubu láti má ṣe àṣìṣe tí ààrẹ àná ṣe, tí ó kọ̀ láti ní ìdúnàdúrà pẹ̀lú àwọn adàlúrú. Gumi ń fèsì lórí bí ìjọba ìpínlẹ̀ Kaduna ṣe kọ̀ láti ní ìdúnàdúrà pẹ̀lú àwọn adàlúrú tí wọ́n jí akẹ́kọ̀ọ́ 287 gbé ní Kuriga Government Secondary School àti Leah Primary School ní ìjọba ìbílẹ̀ Shikun. Ọ̀sẹ̀ tí ó kọjá ni àwọn agbébọn jí akẹ́kọ̀ọ́ tí ó lé ní 280 gbé ní ilé ìwé ìjọba méjì alápapọ̀ ní ìpínlẹ̀ Kaduna. Nígbà tí ó ń fèsì, Gumi nínú àtẹ̀jáde sọ wípé ìpinnu ìjọba láti má ṣe ní ìdúnàdúrà pẹ̀lú àwọn adàlúrú jẹ́ ohun tí ó ṣeni láàánú. Ìmọ̀ràn òun ni wípé kí ìjọba ní ìdúnàdúrà kì í ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ Kuriga nìkan, ṣùgbọ́n fún gbogbo àwọn tí wọ́n ti jí gbé sẹ́yìn. Bákan náà, kí ìjọba lo ìgbésẹ̀ tí wọ́n fi yọ̀ǹda àwọn tí wọ́n jí gbé nínú ọkọ̀ ojú irin Abuja sí Kaduna ní ọdún 2022 láti fi gba ìyọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ Kuriga àti àwọn yòókù. Gumi ní òun ṣetán láti ṣíwájú wọn lọ ní àsọyépọ̀ pẹ̀lú àwọn adàlúrú. Ó jẹ́ ìgbésẹ̀ ti ìgbàgbọ́ fún òun kí àlàáfíà lè jọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé-ẹjọ́ májísírèètì tó fìkàlẹ̀ sí Adó-Èkìtì, ìpínlẹ̀ Èkìtì ti pàṣẹ fún ọ̀gbẹ́ni kan ẹni ọdún 43 Chibuike Nwakedi wípé kò gbọdọ̀ bá ìyàwó rẹ̀ Blessing sọ̀rọ̀ fún ọ̀sẹ̀ méjì títí wọ́n máa fi padà wá sí ilé-ẹjọ́ ní ọjọ́ mìíràn tí adájọ́ fi ìgbẹ́jọ́ sí. Adájọ́ májísírèètì Dọlámú Babalọ́gbọ́n sọ fún afẹ̀sùnkàn kí ó má bá ìyàwó rẹ̀ sọ ọ̀rọ̀ ojúkorojú lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí kí ó tilẹ̀ súnmọ́ rárá àyàfi nípasẹ̀ ẹnì kẹta third party tí í ṣe agbẹjọ́rò ìyàwó. Ọlọ́pàá abánirojọ́ Rìpẹ́tọ̀ Sodiq Adéwuyì ni ó sọ níbi ìgbẹ́jọ́ wípé ní ọjọ́ 3 oṣù kẹta láàrin aago 8 alẹ́ ní ìlú Adó-Èkìtì ni afẹ̀sùnkàn lu ìyàwó rẹ̀ Blessing Nwakedi bí ó ti gbá ẹsẹ̀ rẹ̀ ọ̀tún mọ́ igi ibùsùn tí ẹsẹ̀ rẹ̀ fi yẹ̀. Ó ní ìwà yìí jẹ́ èyí tí ó tako òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkìtì fún ọdún 2021 pẹ̀lú ìjìyà nínú, ṣùgbọ́n agbẹjọ́rò afẹ̀sùnkàn Gbénga Arúyìbí rọ ilé-ẹjọ́ kí wọ́n gba ìyọ̀ǹda rẹ̀ bí ó ti sọ wípé kò ní kọjá àyè rẹ̀. Lẹ́yìn èyí ni adájọ́ májísírèètì Dọlámú Babalọ́gbọ́n gba onídùúró rẹ̀ pẹ̀lú náírà 50,000 àti onídùúró méjì iye kan náà kí ó tó wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 18 oṣù kẹta fún ìgbẹ́jọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òkú ìlúmọ̀ọ́ká àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Charles Okafor tí gbogbo ènìyàn mọ̀ sí Mr. Ibu ti dé sí ìpínlẹ̀ Enugu. Òkú yìí dé lónìí pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìròyìn jábọ̀ wípé òṣèré yìí di olóògbé lẹ́yìn ìpèníjà àìsàn ọkàn cardiac arrest ní ọjọ́ Àbámẹ́ta lẹ́ni ọdún 62 62 years lẹ́yìn àìsàn tí ó yọrí sí gígé ọ̀kan nínú ẹsẹ̀ rẹ̀. Àwọn ẹbí rẹ̀ béèrè fún ìrànlọ́wọ́ owó lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè bí wọ́n ti sọ wípé gbogbo ìgbà ni ẹ̀jẹ̀ rẹ̀ ń dì ní ẹsẹ̀, àìsàn ọ̀pá ẹ̀jẹ̀ àti àwọn àìsàn tí ó farapẹ́ tí ó lè gé okùn ẹ̀mí kúrú. Ìdí nìyí tí wọ́n ṣe nílò àti gé ẹsẹ̀ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó ní ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí Kókó ní ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.